gẹ́gẹ́ bí ìṣesí Mọ̀lánà Shobran radiyallahu ta'ala ni. Ànábì ló jẹ́ àmọ́ pàtàkì Ọlọ́run. Ànábì ló jẹ́ àmọ́ pàtàkì Ọlọ́run. Ṣé Ibrahim ló jẹ́ àmọ́ pàtàkì ànábì? Àmọ́ ànábì yẹn Shobran ló jẹ́ àmọ́ pàtàkì ẹ̀. Káì Shobran yes. Tí wàá sí àlùbáríkà ànábì àlẹ́ mọ́ pàtàkì Ọlọ́run. Tí ò bá sí àlùbáríkà ànábì àlẹ́ mọ́ pàtàkì Ọlọ́run. Torí ó fira rẹ̀ hàn ànábì. Torí pé Ọlọ́run fira rẹ̀ hàn ànábì. Ló fi ní kò sọ pé ká ànábì kankan wá bá wọn rí. Ló fi sọ kò ànábì Ọlọ́run ò sọ pé ká ànábì kankan wá bá wọn rí. Àfànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní ká ànábì wá. Ọlọ́run ní ká ànábì ó wá. Ọlọ́run sì ní èmi ni. Ọlọ́run sì fira rẹ̀ hàn ó ní èmi ní. Èmi tí mo dá sánmà. Èmi tí mo dá sánmà. Tí mo dálẹ̀. Tí mo dálẹ̀. Tí mo dókè. Tí mo dá màláìkà. Tí mo dá lìjẹ̀nú. Tí mo dá wọ. Tí mo dá ọkùnrin. Tí mo dóbìnrin. Èmi ọ̀hún. Èmi ní o. Ọlọ́run sì ṣàánú àná tí kò ipò náà ló pé. Gbàgbẹ́pọ̀ náà ló pé. Kò wá sọ pé ní ṣé òjò báyìí náà lọ. Kò Ọlọ́run wá ṣá ànábì ò sọ pé ṣé pé òjò báyìí náà lọ. Irọ́ o. Ànábì ò sọ bẹ́ẹ̀ o. Ẹ máa gbọ́ ẹ̀kọ́. Ànábì ò sọ pé ṣé pé òjò báyìí náà lọ. Kò tẹnu ànábì jáde. Ìgbà tó rí ó gbà bàrà rẹ̀ ó sì mọ̀ pé káì ó tóbi. Bí Ọlọ́run ṣe wá fira rẹ̀ hàn nábì. Bọ́lá ṣe wá fira rẹ̀ hàn nábì Muhammad yẹn. Sallallahu alaihi wasallam. Déédéé bọ́lá ṣe fira hàn nábì. Lànàbì fi rẹ̀ hàn ṣe Ibrahim. La ilaha illallah. Déédéé ni ká fi ṣe kòńgẹ́ exactly bẹ́ẹ̀ náà ni Ànábì Muhammadu ló ṣe fira rẹ̀ hàn Mọ̀lánà Shobran. Ẹ máa wòran. Tẹ bá tẹ̀lé mi pẹ̀lú ọ̀rọ̀ yìí. Tẹ bá tẹ̀lé bàbá wa, tá a bá ń tẹ̀lé bàbá wa pẹ̀lú ọ̀rọ̀ yìí. Ẹ wà rí pé kì í ṣànábì nìkan ni tí o máa rí nígbà tí. Ẹ ti wá discover wípé kì í ṣe Ànábì Muhammad nìkan ni kì í ṣe. Ànábì nìkan kọ́ ni ṣé bẹ́ẹ̀ mọ̀ máa rí nígbà tí ànábì fi hàn ṣé o. Kì í ṣe Ànábì Muhammad nìkan ni Shobran máa rí nígbà tá ànábì ń fira rẹ̀ hàn ṣéwù. Máa gbọ́ o, tẹ̀lé ọ̀rọ̀ yẹn dáadáa o. Àfi kó rí Ọlọ́run tó kọ́kọ́ ti fi rẹ̀ hàn nábì yóò ṣe ara nábì náà. Àfi kí Shobran kọ́kọ́ rí Ọlọ́run tó fira rẹ̀ hàn ànábì kó ṣe tó wá rí ànábì yẹn. La ilaha illallah. Káì. Ṣé kò lè dá ànábì rí? La hawla wala quwwata. Shobran ò lè dá ànábì rí. Àyàfi kó kọ́kọ́ rí Ọlọ́run náà. Àti rí Ọlọ́run tó fi rẹ̀ hàn nábì. Ó máa ti kọ́kọ́ rí Ọlọ́run tó fira rẹ̀ hàn ànábì kó tó ẹ̀ṣẹ̀ rà ànábì. Káì. Shobran. Ntẹ̀yàn rí ó yàtọ̀ sí ntẹ̀yàn mọ̀. Ntẹ̀yàn rí ó yàtọ̀ sí ntẹ̀yàn mọ̀. Torí ntá rí. A lè má rí mọ́. A lè má rí mọ́. Àmọ́ ntá bá mọ̀. Àmọ́ ntá bá mọ̀. Àti mọ̀ nìyẹn. Confirm nìyẹn àti mọ̀ nìyẹn. Mọ̀lánà Shobran radiyallahu ta'ala. Mọ̀lánà Ibrahim yes radiyallahu ta'ala ni Shobran. Bí ànábì ṣe bá fira rẹ̀ hàn Shobran. Báńdé Muhammad ṣe fira rẹ̀ hàn Mọ̀lánà Shobran. Ní ò jẹ́ kí Shobran ó lè farabalẹ̀, ní ò jẹ́ kó lè dákẹ́. Òun ló fà á tí ò jẹ́ kí Shobran ó lè farabalẹ̀ àbí kí wọ́n dákẹ́ pẹ̀lú tí wọ́n mọ̀ yẹn àbí tí wọ́n rí yẹn. Àfikà náà máa wá sọ gẹ́gẹ́ bí ànábì tí ń sọ ta lọ́lọ́run fún wa. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ànábì pé ṣe bá ànábì ṣe ń sọ ta lọ́lọ́run fún wa. Sàmúlà Tìjàní ń sọ ta lọ́lọ́run ta lànábì. Tí Shobran Tìjàní ń sọ ta lọ́lọ́run ta lànábì. Tí Shobran máa ń sọ ta lọ́lọ́run ta lànábì. Tí Shobran ń sọ ta lọ́lọ́run ta lànábì. Àfikà náà máa wá sọ pé ta ni Shobran. Àfi káwa náà máa sọ ta ni Shobran. Ẹ gbọ́. Tó ti lè mú ànábì máa sọ ta lọ́lọ́run. Tí Tìjàní sì ń sọ ta lọ́lọ́run ta lànábì. Tí Shobran náà ń sọ ta lọ́lọ́run ta lànábì. Wallahi confirm àfi káwa náà máa sọ ta ni Shobran yẹn.
mo sọ fún yín láìsọ tún sọ pé gbogbo ìbádà wa tá à ń ṣe pátá torchlight ni a fi ń wá nǹkan ni o. bàbá wa wọ́n máa ń sọ fún wa ní gbogbo ìgbà wípé gbogbo ìbádà wa tá à ń ṣe wàláì torchlight ni nǹkan kan la fi ń wá. a fi ń wá nǹkan kan tó wà nínú òkùnkùn. a fi ń wá nǹkan kan tó wà nínú òkùnkùn ni. àmọ́ ìṣèdè ká máa fi torchlight yẹn wá nǹkan àwa ń fi ní nǹkan à ń fi wá nǹkan a fẹ́ ní. àmọ́ ìṣèdè tó yẹ ká máa fi torchlight yẹn kó máa fi wá ká máa fi wá tó yẹ ká fi wá àwa ń fi ń wá nǹkan tá a fẹ́ ní. kí ló yẹ ká fi ìbádà wa àtẹ̀sìn wa wá. ìbádà wa àtẹ̀sìn wa kí ló yẹ ká fi wá. Ọlọ́run ni ká fi wá bó o láṣẹ mọ Ọlọ́run. gbogbo tàfikúrò wa nínú ìbádà wa. gbogbo ìròrí wa nínú ìbádà wa. gbọ́dọ̀ dá nínú Ọlọ́run. ó gbọ́dọ̀ dá lé lórí pé Ọlọ́run là ń wá ni. gbọ́dọ̀ dá lórí nǹkan kan mí yàtọ̀ sọ́lọ́run. kò gbọ́dọ̀ dá lérí nǹkan kan mí yàtọ̀ sọ́lọ́run. La ilaha illallah. ní akimu salata. lizikiri. Ọlọ́run ní akimi salata lizikiri. lizikiri náà ni pé ẹ kírun torí tèmi. ìtumọ̀ ẹ̀ ní wípé ẹ kírun ní tìtorí tèmi. ẹ kírun torí pé ẹ fẹ́ súnmọ́ mi. ẹ kírun torí pé ẹ fẹ́ súnmọ́ mi. ẹ kírun torí pé ẹ fẹ́ mọ̀ mí. ẹ kírun torí pé ẹ fẹ́ mọ̀ mí. ẹ kírun torí pé ẹ fẹ́ ní èmi Ọlọ́run. ẹ kírun nítorí pé ẹ fẹ́ ní èmi Ọlọ́run. káì ó wá rí ìwọ tó ń fi irun rẹ wà lìjẹ náà. mo rárá ṣèbẹ̀ olóore wa ni. Mọ̀lánà Sheikh Ibrahim Niass radiyallahu anhu olóore wa ni. nítorí ẹ ká máa rán lásọ fún wa yìí. nítorí yẹ ká máa rán ó ní bàbá wa ń sọ fún wa yìí. ẹ̀gbọ́n tí ṣe ò sọ. ẹ̀gbọ́n tí Mọ̀lánà Sheikh Ibrahim wí ni. ìjà lè tọrọ ìjà